ta ló ní kò ságbára ńlẹ̀ Yorùbá ta ló ní òṣìṣẹ́ sí ńlẹ̀ Yorùbá ẹ sọ́wọ́ bí ẹ wá wòran o ẹ wá wo bí òrìṣà ọ̀sán yìí ṣe tú àṣírí ẹni tó jí fóònù tó fojú rẹ̀ hàn síta kedere ẹ súnmọ́ bí kàyéfì rẹ̀ á wo nǹkan ńlá tó gbé nǹkan ńlá mì eléyìí tó ga o. Down. Taiwo. Wọ́n yẹ Taiwo tó gbé. Dídé. Taiwo kọ́. Wọ́n bá rẹ̀. Amadu. Tó bá ní òun ló gbé. Dídé. Àwọn ìwọ̀n gbé òun bá rẹ̀. Kùdùsì tó bá jẹ́ Kùdùsì ló gbé tó dídé òun kọ́ ló gbé ọjọ́ kù. Olóòkọ rẹ̀ lẹ́ẹ̀kan lọ́wọ́ tó jà. Bó bá nílé kan ló gbé ẹ̀rùgbàlè dídé ó yá mu wò ó nílò fọ́nà kan rẹ̀ náà lẹ́ẹ̀kan bó bá nílé kan ló gbé ẹ̀rùgbàlè mú ẹ o dídé gbogbo ẹ̀rùgbàlè. Dìde lẹ̀ o, ó yá dìde. Ló kó bára rẹ̀ mọ́lẹ̀. Kí lórúkọ rẹ̀? Tó bá délé kan ló gbé. Ilé kó gbé ya. Dìde. Padà. Ilé ọkọ rẹ̀, ó bá yẹ́ ìkan ló gbé, dídé náà dúró náà dídé lùgàlè, dídé òun ló gbé bẹ́ẹ̀ ni, máa sì fi lé ìdàdà bẹ́ẹ̀ ni, mo gbọ́. Níbo ló tọ́jú fóònù wọn sí? Sọ̀rọ̀ sókè dáadáa kórè. Fóònù tó ń gbé wọlé gbà pé ọ̀pọ̀ ló gbé. Ó sọ ayé náà.